Welcome to Zisodel TV. Kindly subscribe, share, and like for latest updates and news. Gbogbo position báyìí Sango báyìí o. Gbogbo position báyìí o, wàhálà ti wà. Pressure ti wà báyìí gbogbo position báyìí o. Gbogbo position báyìí. Ìrẹ̀lẹ̀ o. Ó pa o. Ọmọ na new pole sẹ́gun. Na new pole o. Ẹ̀rí kò ti na mọ́tò ẹ̀ mọ́lẹ̀. Ọmọ ló ní pé kò síná lára kìíní yìí. Orí ilé ó ba orí mọ́tò wà lọ rí. Ó ba orí mọ́tò yìí ní fọ́ pa. Wàhálà odidi ọ̀sẹ̀ kan wọ́n máa fi ṣe kìíní. Mọ́tò strong o. Ọmọ mọ́tò yìí strong. Ẹmọ mọ́tò yìí strong ó yẹ kó bend ni. Àwọn ọmọ mọ́tò yìí strong. Mọ́tò strong o. Ẹ ò pàdé mọ́tò yìí. Ọmọ mọ́tò mi ò lè lọ mọ́.